Igbóọra. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Igbóọra ni ó jẹ́ olú ìlú nígbà tí wọ́n lo Ifẹ́lójú local government, ìyẹn ìjọba ìbílẹ̀ Ifẹ́lójú. Ṣùgbọ́n kò sí Ifẹ́lójú mọ́, wọ́n ti a ti ní oríṣiríṣi council kí ìjọba àwa-ara wa ba lè tàn kálékáko. Ìdèrè ń bẹ ńbẹ̀, Ayétẹ̀, Tápà, Ìgàngàn, Èrúwà pẹ̀lú Làǹlàtẹ̀ ó jẹ́ méje. Téèyàn bá kúrò ní Abẹ́òkúta, Kalábẹ́òkúta la gbà wọlé. Igbóọra lèèyàn kọ́kọ́ kàn. Tó o bá ti wọnú Igbóọra, ìdèrè ló ń lọ títí tó fi dé Àtápà, Ayétẹ̀ àti Ìgàngàn. Tó bá jẹ́ o gba Igbóọra kọjá òun lọ, ọkàn ni o lẹ̀ ẹ́ sọ́nà Èrúwà nìyẹn. Tó o bá ti kúrò lẹ́rùwà, ò ń lo Ayétẹ̀. Ṣé ẹ mọ̀ pé axis yẹn náà ni àwọn ìsẹ́yìn òkè o nǹkan nǹkan wà o, ṣùgbọ́n àwọn òkè o àti àwọn ìsẹ́yìn gbogbo yẹn òkè Ògùn làwọn. Ẹ já dúró ń bàràpá. Ẹni tó bá rántí kinní kan tí ó ń fò káàkiri oyè orí ayélujára. Níbi tí olóyè Gani Adams, Ibà Gani Adams, ṣé ẹ rántí pé wọ́n sọ wí fún wa yí pé àwọn agbésùmọ̀mí wọ́n ti gba ìhà Ṣákí, Àgọ́ Amọ́dún nǹkan pé wọ́n ní àwọn alùpùpù tó lé ní 1000 wọ́n ti gbabẹ̀ wọlé. Nígbà tí arákùnrin yìí sọ̀rọ̀ ńgbà náà, àwọn míì ní àṣebámọ́bí tó ti wá, ọ̀tá ìjọba Buhari ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló wá, ṣùgbọ́n ó ti wá délẹ̀ báyìí nítorí pé ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà náà kọ́ṣẹ̀kọṣẹ̀ ló ń ṣe bí ọṣẹ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí oníròyìn àti ẹni tí ó bá ní ojú inú, a lè sọ wípé ó rọrùn bí Fúlàní wọ ọdẹ, àní kólóńgì ní wọlé kó sì gbé ọmọ ẹnìkan lọ́ọ̀dẹ láì ní lọ́wọ́ aráalé nínú. Mò ń bọ̀ wá lórí ìwà àwọn Fúlàní nítorí pé àìmọye Fúlàní tá a ti bá ṣe, a ti bá dọkúmẹ́ntì kan lọ sí àrọ́kọ kan ní Igbóọra rí nígbà táà ń ṣe dọkúmẹ́ntì Fúlàní náà la rí. Ọ̀pọ̀lọpọ̀ màálùú táwọn Fúlàní yìí ń dáná, Yorùbá ló ní wọn wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n kọlu àgbà ọ̀jẹ̀ tí wọ́n jẹ́ olóṣèlú ńlá, wọ́n tún jẹ́ ọmọ ìlú Ìgàngàn, ìyẹn olóògbé Abdul Fatai Aborode, tí wọ́n ti díje dupò, ó dàbí pé nínú ẹgbẹ́ àkọlù, tí wọ́n díje dupò fún Federal House of Rep nígbà yẹn. Ọkùnrin yìí orílẹ̀-èdè Germany ni wọ́n ń gbé kí wọ́n tó wá dáko. Wọ́n gbin ẹwà sí sí ọ̀nà Kọ̀yàkọ́ ni wọ́n pè nínú Gàngàn. Níbẹ̀ ni wọ́n sọ wípé àwọn tí wọ́n wá bo yìí, kódà kì í ṣe òun nìkan o, wọ́n ní dráìvà àbáwò pí ẹ̀ wọ́n wà pẹ̀lẹ́, wọ́n ṣe débi pé wọ́n lé àwọn yẹn lọ. Ṣùgbọ́n àwọn tí wọ́n sá lọ ń sọ wípé èdè Fúlàní ni wọ́n ń sọ, nǹkan táwọn yẹn sọ nìyẹn o, mi ò sọ pé mi mo wà níbẹ̀ o, wọ́n ní èdè Fúlàní ni wọ́n ń sọ. Tó sì tún jẹ́ pé wọ́n wá ń sọ wípé ó dàbí ẹni pé àwọn ẹni yìí mọ̀ ṣe kinní yìí nítorí pé wọ́n rí i pé wọ́n lé àwọn tí wọ́n jọ ń lọ sẹ́gbẹ̀ẹ́ ọ̀tọ̀, wọ́n wá lé ọkùnrin yìí sẹ́gbẹ̀ẹ́ ibòmíì, wọ́n wá jí i gbé. Ṣùgbọ́n àgbáwí àgbábọ̀ ẹ̀ ọ̀pá olóṣèlú yìí ọ̀gbẹ́ni dókítọ̀ ni o, Dr. Fatai Aborode ọ̀pá. Ìyẹn ṣẹlẹ̀ ní December, ó sì ṣe December 11, màá gẹ̀ ti déètì ẹ̀ jẹ́ ká ní sùúrù. December 11 ni lẹ́yìn tí ìyẹn wá ṣẹlẹ̀, a sì ń dẹ̀rùn ẹ̀, à ń sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́ kan ṣe ìwọ́de ráńpẹ́ tí wọ́n lọ sí Ìbàdàn ṣùgbọ́n kò kira. Àwọn olóṣèlú wọ́n ní wọ́n ń sọ̀rọ̀, èmi ò gbọ́ o, nítorí pé ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ tí wọ́n bá ń wá ìbò máa ń pọ̀ ju eléyìí lọ. Ṣe bá ní àwọn tó ń ṣojú wa káàkiri aláwọn tó wọlé, àwọn tí wọn ò wọlé ìbò náà pọ̀ ńbẹ̀, kí ni wọ́n ṣe, kí ni wọ́n sọ? Ẹ má gbàgbé pé ìbàràpá ló ni abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀, àwa la ní speaker state assembly, torí ó máa ń jọ bí báyìí yẹn kọ́mọ wá tiẹ̀ jẹ igbákejì ààrẹ. Ṣé ọmọ yín jẹ igbákejì ààrẹ ló sọ pé kí èèyàn ṣe iṣẹ́ tó yẹ kó ṣe? Mi ò bẹ̀rù, mi ò sì so ọ̀rọ̀ mọ́ wọn lọ́rùn, ṣùgbọ́n kí ni ojúṣe tí speaker ṣe? Right Honourable Debo Ogundoyin, mi ò tí mọ̀, tí mo bá mọ̀ màá jáde màá tún sọ. Lẹ́yìn ìyẹn, a tún ní Federal House of Rep member tí wọ́n jẹ́ Igbóọra, Èrúwà ni Debo ti wá, ṣùgbọ́n ìbarapá ní gbogbo wa. A ní Honourable Salbano Muraina ní Federal House of Rep, tí wọ́n dẹ̀ ti wà ń bẹ̀ tipẹ́, tí wọ́n di àwọn ipò tó tóbi mú. Kí ni wọ́n sọ, kí ni wọ́n ṣe? Ẹni tó bá mọ ohun tí wọ́n ń sọ, èébú kọ, ẹ jẹ́ ká mọ̀ ọ́, ká ba àtún lè sọ
ọmọba Babatunde Adesina wọn ní ẹkú ètò bàbá ni bàbá yẹn lèmi o ó dá mo gbọ ẹ ṣe o. Nígbà tí àwọn ẹni tá à ń sọ yìí tí wọn wà ń bẹ yẹn kí ni nǹkan tí wọn ṣe kí ni ẹ gbọ pé tẹ bá ti gbọ nǹkan tí wọn ṣe ẹ jẹ ká wàá mọ o tá a bá ti mọ kò sí wàhálà. Lẹ́yìn ìyẹn a tún ní kọmíṣánná fún eré ìdárayá àti ọ̀dọ́ ọ̀nàrẹ́bù ṣeun fàkórèdé ọ̀dọ́ ni wọ́n ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n ṣe nǹkan kan.